your excellency ó ṣàwọn láàánú pé ìjọba tẹ̀ ń ṣe yìí ẹ rántí mùsùlùmí rárá o ẹ rántí mùsùlùmí rárá àwọn míì lẹ́ ń fìjọba yìí gbè fún bàbá ní rárá o òun ń ṣe fáwọn tí máa wá bọ̀ nínú mùsùlùmí kọ́dà ẹnìkan wọ àtọ́jà alákatakítí bíi tiyín ìyẹn náà lò sọ́nà wípé alákatakítí òun là ń kó tiyín fún kọ́ máa fi jíṣẹ́ ni subhanallah ẹ rí i pé ìmọ̀ wọlé lọ báwọn ẹni tíjọba ń bẹ lọ́dọ̀ wọn bójú òótọ́ bó jẹ́rọ́ ó ti sabotage méjì ó ń tì kí ló dé tẹ̀ dúró nípò tó dáa kẹ́ ẹ jẹ́ ni tó ṣe wípé ẹ dúró ti ẹ̀sìn yín dáadáa ẹ wo ẹ̀tàn jẹ́ tẹ́ ń bá ti ń wọlé lọ báwọn tíjọba ń bẹ lọ́dọ̀ wọn ó lè jẹ́ kóńgò gàárì kọ̀ọ̀kan ló pín yọ sọ pé sóhun ò ti ṣe fáwọn mùsùlùmí ni àbí kí lẹ fẹ́ máa bó ń sọ tí ó dùn lẹ́nu yín. wọ́n ní kí wọ́n kó adìẹ ránṣẹ́ nínú Ramadan náà ń lu kan látòlúùlù ìpínlẹ̀ kí wọ́n máa tọ mọ́sálásí júmọ̀ kọ̀ọ̀kan kí wọ́n máa fún ìmáàmù ní adìẹ kọ̀ọ̀kan olórúkọ gọ́vnọ̀ a sì gbọ́ pé gbogbo àwọn lè máàmù nílùú yẹn ní gbogbo olúpínlẹ̀ ní gbogbo mọ́sálásí wọ́n ń gbà wọ́n sì ń pọ́n tèlà nígbà tá a wo adìẹ yẹn ó dàbí adìẹ abó lọ́rùn kọjá ń yó. sẹ́mi pé látàrí kí wọ́n wọlé lọ bá wọn àwọn náà rohun wípé wọn ò ní fi sọ pé àwọn tí èsè mùsùlùmí lásán làwọn gbè fún. mọ́tò bá gbé adìẹ wa tí mo kọ́ tí wọ́n náà kọ́ tẹ́lẹ̀ náà kọ́ yọ wá yín kan àbí òní wá yín kan yọ wá yín kan kò ní jẹ́yìn lẹ́ wà kan ẹ dákun kí la ṣe fún yín bàbá sí èsì pàṣẹ lọ́nà o agbádìẹ ránṣẹ́ ẹ̀gbá ni ẹ mú adìẹ wa ló ń ka gbogbo èèyàn tí máa wá mọ́ṣáláṣí ò tún wá ní jama tó stable gbogbo mùsùlùmí ní jama mọ́ṣáláṣí mo rò pé yẹyin ẹ gba adìẹ wa bí ẹgbẹ̀rún mẹ́wàá wá mọ́ṣáláṣí kọ̀ọ̀kan á máa pín torí pé ẹ fẹ́ fi ti ìmáàmù ṣe cover up ni jama ti ń wá mọ́ṣáláṣí tó ẹgbẹ̀rún ẹ wá fún ìmáàmù ládìẹ kan só àbẹ́ ẹ̀kọ́ ni wọ́n ti mú adìẹ wá mọ́ṣáláṣí Madina ẹ̀yọ̀ kan kọ̀ọ̀ká ẹnu ìmáàmù gan so eléyìí túmọ̀ sí pé ńgbà tá a bá dúró déédéé wọ́n mọ̀ fọbọ́ lọ wá tọ́ apá kan nínú àwọn aṣíwájú wa sọ yìí pé innaka la tusibu min dunyahum shay'an illa asabu min dinika afdala min o lè rí nǹkan kan gbà lọ́dọ̀ àwọn ẹni tíjọba ń bẹ lọ́dọ̀ wọn tó bá yẹ pé wọ́n máa lọ ọ̀dọ̀ wọn o lè rí nǹkan kan gbà lọ́dọ̀ wọn nínú nǹkan ilé ayé àfi kó jẹ́ pé àwọn ti gba tó jù lọ lọ́dọ̀ rẹ nínú nǹkan alqiyama. nísìnyí kí ni wọ́n fẹ́ fún ọ wọ́n ní wọ́n lọ fún ọ mílíkì 6 mílò kan ṣúgà ń pálí kan wọ́n sì tún ka 50,000 fún ọ inú rẹ̀ wá ń dùn ó tó Ògbómọ̀ṣọ́ lọ síbàdàn owó ọkọ̀ alọ́ àbọ̀ tó fi dé governor's house ká pé gbogbo ẹ parí sí 4,000 tọrọkọ tí wọ́n ní sí gbà wọ́n ti kó wọn gáràjì kan tí wọ́n kọ́ so ó di 4,000 50 minus 4 ó kù 46 tán mílíkì kìnnì mílò kìnnì pálí mílíkì kìnnì ìwọ náà ń bẹ nínú ẹni tó ṣe sábàbí torí pé wọ́n tó lọ wọ́n lo ọ̀rọ̀ rẹ wọ́n lo wíwá tó wá sọ́dọ̀ àwọn wọ́n lórúkọ tí ó wà láàrin àwọn mùsùlùmí láti fi jẹ́ wípé wọ́n sọ ìjọba látòkè rẹ̀ délẹ̀ di tọmọlẹ́yìn Pọ́ọ̀lù torí pé wò ní lè sọ̀rọ̀ mọ́ ó ti jẹ́ dodo só lè sọ dodo ó ní lè sọ dodo ẹ̀yẹ́ tí wọ́n fi dí gẹrẹwu mùsùlùmí tó náà wà ń bẹ̀ wọ́n fi dí gẹrẹwu
torí pé yín gba mílíkì ẹ̀ ń gba ṣúgà wọ́n yọ ẹnìkanu yóò nílé kó ṣàìdá nítorí pé mílíkì ó hun yín ṣúgà yín ó hun yín káwọn ẹsẹ̀ tí sọ 50k so ara aburú tí máa ṣẹlẹ̀ nù ó rí i pé ńgbà tó lọ kò sí tàbí ṣùgbọ́n tá a bá láǹfààní àti máa ń tẹ́ ẹjọ́ sọ tó fi lẹ́tọ̀ọ́ sí 50,000 ó ti ṣẹ̀ṣẹ̀ sí Islam lọ́nà pípọ̀ àwọn bá kèfèrí sọ̀rọ̀ bó ló ṣe ní máa bẹnu àtẹ́lù àwọn mùsùlùmí wọ́n mọ̀ sọ àìdá àwọn mùsùlùmí ni lónà máa wò pé àṣẹrù yín náà wà nù wọn ẹ̀yin ní tiwa náà ẹ̀yin tẹ́ lágbọ̀ọ́yé báyìí tí wọ́n mọ̀ pé aláìlágbọ̀ọ́yé olórí dúdú tí ọ̀dà kan mà ló ń bá sọ̀rọ̀ torí pé sàrà àti ọgbà orí ti dàrú torí ẹ̀ ó lè rí nǹkan kan gbà lọ́dọ̀ wọn àfi káwọn ó ti gbà yìí tó jùlọ lọ́wọ́ rẹ̀ nínú alqiyama àwọn ọmọ ṣe junior waec lọ lọ́yọ̀ state yìí báyìí gbogbo ìdánwò tí àwọn ọmọ ṣe nínú junior waec yẹn títẹ̀ ni wọ́n fi kọ̀ǹpútà tẹ̀ nítorí táwọn ọmọ ṣe àràbíyà ẹni tó fẹ́ẹ̀lì lékeu tọ́yẹ pé ó kù dẹ̀dẹ̀ kọ́ mọ kí wọ́n lé lékeu ó ní wọ́n ní kó hàn ìdánwò yẹn pẹ̀lú ọwọ́ rẹ̀ akaakati nígbà tí gbogbo àwọn olùkọ́ ọ̀bá rí ka àwọn ọmọ wa wẹ́wẹ́ ṣe fẹ́ mọ tí wọ́n ń bi wọ́n léèrè wọ́n wá sọ pé gbogbo wọn ò mọ arabic wọn yẹn o ìjọba ti wá rí i pé kí wọ́n cancel arabic kúrò ní gbogbo àwọn iléèwé ìjọba abẹ́ẹ̀gẹ́ tiẹ̀ torí dodo tẹ̀ ń jẹ náà ni wọ́n ní wọ́n fẹ́ pín mílíkì local government wọ́n á ru láwà nílọ gbàtà débẹ̀ wọ́n á sọ pé kọ́dà tẹ bá rí ìjàkadì táwọn jà kó tó di pọ́wọ́ eléyìí gan bọ́ sáwọn lọ la ilaha illallah ìyàwó wa ní jẹyìn tó bẹ̀ ìyàwó ní jẹyìn tó bẹ̀ so látàrí sàrà èyí tẹ̀ ń gbà lọ́wọ́ àwọn ẹni tí ń ṣèjọba àwọn ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń gbé ìsìláàmù ta ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń dayé àwọn mùsùlùmí nù ẹ̀yin tó yẹ kí wọ́n máa wá bá ẹ̀yin lẹ́ ń wọ́ kuru kẹrẹ lẹ́nu ọ̀nà wọn wọ́n ní nínú Ramadana gómìnà bùn ẹnìkan mọ́tò tuntun bọ́ọ̀sì ni làwọn náà bá ń ṣètè dẹ́rẹ́dẹ́rẹ́ wọ́n bá yin gómìnà bóyá yóò jẹ́ fáwọn náà ń tà wọ́n bọ́ ọ bá kú bọ́ bá bùn ọ mọ́tò kó gbé wọ sàárè kọ́ ẹ máa gùn lálùkìyàmà ńgbó sì gbé mọ́tò fún ọ sọ́mọ pé ní ọmọ bọ́ dépo sí ńjọba bàjẹ́ sẹ́wọ̀n kò ní ọmọ bọ́ sáfíìsì ẹ̀ ní ọmọ bọ́ tún sí ẹ̀sìn kọjá gbogbo rubbish kí ló wá fẹ́ máa fẹ̀sìn wọlé sí pápá ẹ̀sìn Islam ẹ̀ ń bá fojú di ọba lọ bí Islam ṣe rí nu wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati min al-khasirin kí ló kọjá eléyìí nínú òfò pẹ́nikẹ́ni tó bá ṣe nǹkan míì tó yàtọ̀ sí Islam tó yẹ pé nǹkan míì tó yàtọ̀ sí Islam ló mú lẹ́sìn àní gbà lọ́dọ̀ rẹ̀ ó sì jọ́ kan náà tó ṣòfò lọ́jọ́ gbẹ̀ndàlù kìyàmù. torí ẹ̀ wọn ò lè fún ọ ní nǹkan kan nínú nǹkan ilé ayé àfi kó jẹ́ pé tí wọ́n ti gbàdànù lọ́wọ́ rẹ̀ nínú nǹkan kìyàmù ọ̀pọ̀ jùlọ.